ìbá ti kẹ́rù mi dànù. Mo dúpẹ́ o Jésù pé mo ní ẹ láti bá sábà. Mo yìn ẹ́ o Jésù pé mo ní ẹ láti bá fọ̀rọ̀ lọ. Ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú ṣe nílé arán. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Ó gbọ́dọ̀ àwọn kì í kánjú kú. Èmi dayọ̀ ayọ̀ ọlọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣèyí tó pọ̀. Ó kú ọdún ìdò. Àmọ́ alájí lọ́lá Ọlọ́run Olódùmarè ò ní kánjú kú. Màmá Joseph iwájú náà lọ́ọ́ máa lọ. Ó kú ọdún màmá Janet. Aya tèmi dayọ̀ ọlábọ̀dé. Jẹ́jẹ́ nílọ kò bínú ẹmọ ẹnìkan kan àyẹ̀ ń gbá sí ẹni okí tí ò dáhùn. Àjókè lọ́lá Ọlọ́run ọba ikú rẹ̀ ò ní yá kankan. Ó ní agbédí eléyìí lọ́rùn. Ayé bá gbèdì rẹ̀ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Ṣé bí atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Òdùwà nífẹ̀ẹ́? Ọlọ́run Olódùmarè wá sì tẹlẹ̀ yìí fẹ́. Ilé arẹwà tó pupa délẹ̀ tí ò lẹ́jọ́ nú. Pupa mọ́tẹ náà ń dé àwọn ará bíi aha epo amọ́lẹ́sẹ̀ bíi àlàárí. Ilé ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí. Mo ní mẹ́lẹ́ yóò bá jáyẹ ni a sì jálẹ̀ ẹni ẹwà rẹ̀ sì ń wúyàn. Tèmi dayọ̀ lábọ̀dé tó fẹ́ glory níyàwó. Ó dá mi lójú kò sọ nǹkan ròdòdòdò. Ẹlẹgbẹ́ wa wo natural beauty. Ọmọbìnrin tó lẹ́wà láì lo makeup rárá. Ó kú ọdún arẹwà tó dọ́gba délẹ̀ bí ìrù ẹṣin. Ó kú ọdún ìdòwú tó skin dùdù tó skin dódó tó skin dákan kú yẹbẹ. Ó kú ọdún arẹwà rẹ́rìn músẹ́. Ọmọbìnrin tọkùnrin fi ń tọrọ ni. Ìyẹn ẹ̀gbọ́n ọkọ rẹ̀ ṣe báwọn náà pè mí fò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ wá bá ń kí ìyàwó àbúrò mi. Wọ́n lọ́mọbìnrin tó dá sí mi gan ni. Wọ́n ló níwà rẹ̀ lèmi ti kọ́. Wọ́n lọ́mọ tán kọ́ léèrè ni. Wọ́n ló ní tẹríba ó sì máa bọ̀wọ̀ fágbà. Wọ́n ní jẹ́jẹ́ ní lọ gbogbo ìyálé ẹ̀ ní pọ́nlé. Wọ́n ní tóbi kọ́mọ kékeré tóbi kàgbàlagbà náà ní ìsàyẹ́sí. Ó ní gbogbo ọjọ́ kẹta oṣù kẹta gan lọ́jọ́ òbí rẹ̀. Kọjọ́ tó tẹnu pé kó yájá lọ kí ẹ. Ó ní ìmàlẹ́ bàbá tó bí ẹ lọ́mọ. Ó ní òkéné gan nílùú ìyá rẹ̀. Ọyẹ ẹja lọ ẹja rẹ̀ kó kí ẹja lọ kí ẹja rẹ̀ rí mà. Ìyẹn lé bàbá tó bí ẹ lọ́mọ ẹja lọ kí wọn. Ó kú ọdún ọmọ oṣù ká oṣù kọ̀ oṣù ó kà fọmáfo. Ní ọmọ akéta máyà ọmọ aláriwo àsáwọgbó ọmọ ọlọ́gbọ̀n tó wá jìyàn. Ilé ọmọ olóbì agùnmọ́tẹ̀. Ìdòwú ilé ọmọ aláwùsá tẹ́rẹ́rẹ́ mọ́lẹ̀. Ilé ọmọ àdákin níbìrà. Ayọ̀lá Ìdòwú ọya tẹ́wọ́ jẹ́ ìsúre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Gbìgún gbódù àwọn kì í kánjú kú. Àgbẹ̀ òwú ni tìrí àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tì ní. Lọ́lá Olódùmarè ìwọ ò ní kánjú kú. Agbédí eléyìí lọ́rùn. Ayé bá gbèdì rẹ̀ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Èṣù ní rẹ̀yìn agbẹ́bọ̀ wá kan kì í rẹ̀yìn èṣù ọmọ aráyé ò ní rídìí rẹ̀. Ojú àṣà kì í rí bíi tàwòdì kì í rọrùn. Lọ́lá Ọlọ́run ọba aráyé ò ní gbébi sí bùbá rẹ̀. Ọdọọdún làárọ̀ gbọ́ ọdún làárọ̀ àwùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹ̀rí lọ́lá Olúwa. Tèmi dayọ̀ ayọ̀ ọlá Ìdòwú glory wọ́n wá ń gbóhùn mi. Aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó nẹ́rìí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmìẹ́.